Hi everyone, welcome to my channel. Màá nípa ti Ọ̀sanyìn àti ti Ọ̀rúnmìlà náà torí Ọ̀rúnmìlà òun àgbé roro rẹ́rẹ́ roro àwọn méjèèjì ni wọ́n jọ ó ṣe é papọ̀ ni màá yọ̀ǹda fún àwọn tí ó bá ń wò mí oògùn akọ jẹ̀dí bóyá èèyàn yàgbẹ́ ẹ̀jẹ̀ ni o àbí ó ń tọ̀ màá wá ewé ẹ̀sìn wàá wéwé imí iṣu wàá wéwé àparí ògún wàá wá ewé àrùngbè ìṣúrú wàá wéwé ọgbọ́ wàá wéwé efiri àjèjà wàá wéwé olùmọ̀bà wàá ewé mọ̀ríńgà kan ṣẹ̀ṣẹ̀ rí túrí ohun gidi ní í ṣe wọ́n bá ti wá àgbo àwa ewé ẹgbàáwọ̀ ọ̀pọ̀lọ́ àwa sí àwéwé ẹ̀jìnrìn àwa sí àgbo dáadáa wọ́n bá ti gbó rere ògbẹ́nà àyájú káfúrà díẹ̀ sí ọ̀nà àwọn àmú wọ́n bá ti mú lógo tọlọ́hun àtògbẹ́ ẹ̀jẹ̀ ni àti pé ẹ̀tọ̀jẹ̀ àdúró kọ́ bá ti sọ ní kọ́ ẹ̀tọ̀ wúru àìpé kíní kan lulẹ̀ olóṣùṣù kàn bá ti wá kàn má tari méje sí kàn lọ à ń sin yídi rẹ̀ kàn bá ti sin yí bí èyàn di rẹ̀ bẹ́ẹ̀ kàn múlẹ̀ kọ́ bá rẹ̀ mú wọn ni bí káró sílẹ̀ ní àjọ tí lákàbí ni. ọlọ́run ọ̀run ẹ̀bà lọ́dọ̀ rẹ ọmọ olórúgbó kẹ́ẹ̀ka yéra ọ̀run mọ́kàn ẹ̀ ọlóní ọ̀run ọmọdé lọ́mọdé kọ̀ọ̀kan ń kẹ́sì ìṣáwó ẹgbẹ́ ọ̀gá ògo mọ́kàn ẹ̀ ọlóní àpọ̀jù yẹ̀pẹ̀ ilẹ̀ ògún mọ́kàn ẹ̀ ògètègè ọmọnubẹ̀rún ọmọ dídú bọ́jú Ọ̀rúnmìlà mọ́kàn ẹ̀ ṣẹ́kẹ́ṣẹ́kẹ́ ti wọ́kárí lápò ìjẹ̀kù ìsùn olókun ìṣègùn adé ọ̀jẹ̀gẹ̀dẹ̀jẹ̀ lẹ́wà asúnrabọ́ ní ayẹ òjìjí kọ́mọ ẹ̀gbẹ́rìn mọ́kàn ẹ̀ o Ọ̀sanyìn mọ́kàn ẹ̀ olóní ìkejì ìmú agogo kejì rí agbára ọkùnrin gbàkúrògbà ògbúra lójoojúmọ́ ègèdè kò yí ọmọkùnrin kè lè sábà ọpẹ́ kojú ti mọ́ lónìí òwà ẹ̀lá olóní kàńdéfà lórí rẹ̀ kẹfà jẹ́ kàńtì lé rẹ̀ kìrù àdàkàn arúgbó ọ̀dọ̀ká lórí rẹ̀ kẹfà fín lórí ilẹ̀ ǹgbàyè ọpẹ́ ojú ti mọ́ òwà ẹ̀lẹ́bẹ̀ lónìí kọ́ṣùwọ̀ ní ṣáwó òfún dùn ọmọ olódùn ọ̀rọ̀ ìjà ṣán òwà ẹ̀lẹ́bẹ̀ òfún sá bẹ́ẹ̀rẹ̀ ẹja ọ̀tẹ́tọ́ kọkànlẹ̀ kọkànrún bá kọ́ṣùwọ̀ ní lẹ́bẹ̀ òfún sá ọ̀sálùgbè ọ̀tẹ́tọ́ lórí ilẹ̀ ǹgbàyè ọ̀sáfún àrílápò àjàpòkè ìjòdì wọ́n ṣàwó lónìí bàrà nílẹ̀ wú amílẹ̀kùn wọ́n ní láwó lónìí kàndéfà lórí rẹ̀ kẹfà jẹ́ kàn lórí kẹrù àdà kàn rúbọ lórí rẹ̀ kẹbọ̀dẹ̀ kàkà fín ọ̀sá ọ̀yára lé ojolú ìsámìsá ayẹkùnrin adéjọ yánṣán amúrin fẹ́fẹ́fẹ́ òun ní láwo lónìí àrójù aráyè òní kàkà kò ní kó ṣeré ńlẹ̀ máa bá kò máa jírúbi kò máa kúkò náà lọ́nà kò máa nú ire kò máa bọ̀ ire lórí ilẹ̀ ǹgbàyè ọ̀sá ọ̀yára lé ojolú ìsìkàlẹ̀ ọ̀sẹ̀ fún òfin sá bẹ́ẹ̀rẹ̀ ẹja òfin bàlàjẹ́ kíní kan bàjẹ́ ọjà kẹrẹ́jù tó tọ́ lọ lórí mo béèrè rè mọ́ dànù lórí ilẹ̀ ǹgbàyè lónìí oríire ni ọ̀tẹ́tọ́ kọkànlẹ̀ kọkànrún
ẹsẹ̀ kan títù ọlọ́rọ̀ Ògúndá ọmọẹrùn wúre náà wí lákìlá sógún kàn wí ròkòròkò sógbọ̀n òun náà wí yaya ọ̀rá kọ́ sọ̀rọ̀ lé ọjọ́ wúre kanlẹ̀ bá yìnyín ọ̀yà ẹsẹ̀ kan títù ọlọ́rọ̀ ẹsẹ̀ kan mú tilẹ̀ síbi ní màmú tó làkì màmú ti yẹbẹyẹbẹ ọdẹ fàkẹ́kẹ́ kún mọ́ lómi ló gbà kéré tó mi yà gbòjì káyà gbóra sí ọ̀rùn kan náà bàrà múrí kan rí àlọ́ bàrà náà ìpòrò alẹ́ rọ̀ náà ké mégún ọ̀run mọ́jú wa lọ́dọ̀ rẹ̀ ọ̀run mọ́ gbé ojú wa lọ́dọ̀ rẹ̀.